hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pé a kú àdúrà náà. Ṣé ẹ gbàgbé pé àkọ́bí ni à ń gbàdúrà fún àti àrólé. Lónìí ohun tí a fẹ́ gbàdúrà lé lórí ni ogun tó máa ń sọ ìwòye òbí tó máa ń sọ di asán nínú ayé àkọ́bí. Tẹ́ bá wò dáadáa rí pé àwọn àkọ́bí ọmọ sábà máa ń jọ bàbá wọn, ìmíì á jọ ìyá ẹ̀. Àwọn èèyàn ti máa fojú fì pé ọmọ yìí tó bá dàgbà bàbá ẹ̀ ló máa jọ, ọmọ ẹ̀ máa ṣe báyìí. Àwọn òbí gan ti máa wò pé ibi nǹkan báyìí làwọn fẹ́ kọ́ ọmọ ẹ̀ ó dà, ìgbé ayé báyìí làwọn fẹ́ kó gbé. Ẹni pé àwọn òbí máa sábà ní plan fún àkọ́bí dáadáa kó tó dáyé. Wọn ìbí àkọ́bí pàjáwìrì, wọ́n máa ń ní àwọn ètò kan kó tó di pé ó wáyé, torí pé foundation tí wọ́n bá ti fi lélẹ̀ fún àkọ́bí ó ní àwọn ọmọ tó kù yóò bá ńlẹ̀. Now àwọn ogun kan wá ń bẹ tó máa ń dìde tó máa ń sọ ìwòye òbí á dẹ̀ wá sọ́dà sán nínú ayé àkọ́bí. Ẹ já sí bẹ́ẹ̀ ni wà láàárọ̀ sí ìwé Sámúẹ́lì orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹfà sí ìkeje, 1 Samuel chapter 16 verse 6-7. Ó sì ṣe nígbà tí ó rí Eliabu ó wí pé nítòótọ́ ẹni àmì òróró Ọlọ́run ń bẹ níwájú rẹ̀. Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí èmi kọ́, nítorí tí Olúwa kì í wò bí ènìyàn ti ń wò. Now ìwòye àwọn òbí lórí àwọn àkọ́bí, ogun kan á dẹ̀ waste ẹ̀ dànù. Èrò ọkàn Sámúẹ́lì ni pé Abinadabu tó jẹ́ àkọ́bí Jésè ó ní yóò jọba, lọ́lọ́run ní kò lọ àná ẹ̀, but Olúwa sọ pé no, òun kọ́. Àwọn ogun tí máa ń sọ ẹni iwájú di ẹni ẹ̀yìn, tí ò bá tí ì rí àwọn àbúrò rẹ̀ kò sí nǹkan kan tó lè dá ṣe. Ẹ̀dẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí nínú ilé tẹ́ ti ń gbọ́ mi yẹn, ìwọ àkọ́bí tó wà ń bẹ àsọtẹ́lẹ̀ ni àkọ́bí tẹ́ bínú ilé yẹn, tàbí o jí àkọ́bí ò ń gbọ́ mi, mo sọ bí wòlíì Olúwa, ogun tó ń tiwájú dá ọ padà sẹ́yìn lórúkọ Jésù, iná kó jó ogun yẹn run. Àwọn òbí àti máa wò wípé ayé ọmọ yìí máa dáa, ológun ọmọ ló máa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ àti ìránnímọ̀ jáde nípasẹ̀ àkọ́bí. Sátánì á dẹ̀ wéèsì ẹ̀ dànù. Ọlọ́run, mo yàn fún oore ọ̀fẹ́ látọ̀ fún mi láàárọ̀ yìí láti gbàdúrà fún àwọn àyànfẹ́ rẹ, àwọn ẹni bí ọkàn rẹ. Olúwa gba ọpẹ́ wa. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, àṣẹ ní ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀yin ọwọ́ ogun tí máa ń mú kí wàhálà òbí ó já sásán lórí àkọ́bí, lórúkọ Jésù ó yẹ máa gbiná sọnù. Ẹ pariwo gbogbo ẹ̀yin abiyamọ, ọwọ́ tó ní mi ò ní jèrè àkọ́bí mi, lórúkọ Jésù ó yá gbẹ. Ègún tó fẹ́ dá àkọ́bí mi padà sẹ́yìn, wà ní lórúkọ Jésù ó yá parẹ́. Májẹ̀mú tó sọ pé àkọ́bí mi ò ní tayọ, ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kẹ́tò, wà ní ìwọ májẹ̀mú yẹn ó yá máa bàjẹ́. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, májẹ̀mú ni ọ̀rọ̀ mi, èdìdí ni àṣẹ ni. Mo dúró bí wòlíì Olódùmarè. Gbogbo ẹ̀yin àkọ́bí, gbogbo ẹ̀yin àrólé tẹ́ ẹ gbọ́ mi láàárọ̀ yìí, ṣùgbọ́n tí ogun sọ wípé kò sí bẹ́ẹ̀ ti ṣe, ipò ẹ̀yin lẹ́ máa padà sí lórúkọ Jésù. Lọ́wọ́ ogun yẹn ó yẹ dòmìnira. Mo pàṣẹ lórúkọ Jésù Kristi, mo pa ní àṣẹ lórúkọ Jésù Kristi, mo pàṣẹ lórúkọ Jésù Kristi. Ogun tí máa ń sọ ìrètí rere òbí dasán lórí ọmọ àkọ́bí nínú ilé tẹ́ ti gbọ́ mi láàárọ̀ yìí, inú Ọlọ́run kó jorun. Ẹ̀yin àkọ́bí tó gbọ́ mi lónìí, gbogbo ohun tó ti dàrú mọ́ yín lọ́wọ́, iṣẹ́ yín ló ti dàrú, ayé yín ló ti dàrú, ọ̀nà ti dàrú, lórúkọ Jésù ó yá kó máa gba àtúntò. Ogun tó ní èrò rere ò ní ṣẹlẹ̀ yín lórí. Ogun tó ní ògo tẹ́ gbé wáyé pé ẹ̀ nílò, ogun tó ní ìran rere ò ní ṣẹ lórúkọ Jésù. Iná jó ogun náà run. Gbogbo ẹ̀yin àkọ́bí ẹ pariwo, ẹ gbé orúkọ Jésù lẹ́ẹ̀kẹ́tò, wà ní Olúwa o, ọwọ́ ogun ilé wa tí kì í fààyè gba àkọ́bí láti ṣe rere ó yá jáde lára mi. Ọwọ́ ogun ilé wa tí kì í yan àkọ́bí láti jọba, wà ní jáde lára mi. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ọwọ́ tí kì í jẹ́ kí àwọn àkọ́bí ó jọba, ọwọ́ tí kì í jẹ́ kí àwọn àkọ́bí ó tayọ, ọwọ́ tí kì í jẹ́ kí àwọn àkọ́bí ó ṣe rere nínú ilé tó ti jáde, ọwọ́ yẹn kó gbẹ dànù. Àmì má tayọ lára àwọn àkọ́bí nínú ilé tó ti jáde, ó yá kó parẹ́ lára rẹ̀. Ẹ gbọ́
ẹ̀yin ìṣẹ̀dá gbogbo àkọ́bí àti àrólé tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ta ni alágbára tó ṣépè, ta ni alágbára tó ń gégùn tó ní kò sí àkọ́bí ọmọ tí ó ṣe rere nínú ilé yìí? Ègún tó ń gé yẹn, ẹ̀jẹ̀ Jésù kó bàjẹ́. Gbogbo ẹ̀yin àkọ́bí o, ìran rere Ọlọ́run lórí ayé yín lórúkọ Jésù kó máa ṣẹ. Àlá rere Ọlọ́run lórí ayé yín kó máa ṣẹ. Èrò rere tí àwọn òbí yín rò lórúkọ Jésù ọ̀yá kó máa ṣẹ. Ibi tẹ́ èèyàn láti dé láyé, ègún ìran tó ń takò ọ̀run silent ẹ̀. Bí mo ti sọ láàárọ̀ yìí, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá ó yá fi àṣẹ sí. Ó jẹ́ àkọ́bí, ó gbọ́ mi lónìí. Mo sọ tẹ́lẹ̀, odidi ẹ̀mí tí ń bẹ nínú àgọ́ rẹ tó sọ ọ́ de ẹrú àwọn àbúrò rẹ lórúkọ Jésù kó jáde lára rẹ. Wàá pariwo jáde. Odidi ẹ̀mí tí ń bẹ nínú àgọ́ ara rẹ tó sọ ọ́ di èrò ẹ̀yìn fún àwọn àbúrò ẹ lórúkọ Jésù ọ̀yá sọ pé jáde sọ bẹ́ẹ̀. Mo pàṣẹ lórúkọ Jésù ọ̀yá kó jáde. Ẹ̀yin àkọ́bí, ẹ̀yin àrólé, lọ́wọ́ ìdè má tayọ, má mẹ́kì ẹ̀, má ṣe rere, má jẹ́ èèyàn, má gòkè. Ọ̀yá ẹ dòmìnira Jésù Olúwa wa, àmín. Ẹ má gbàgbé pé this coming Sunday is a special program and special anointing service fún gbogbo ẹ̀yin àkọ́bí ọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun. Olúwa ló rán mi, kì í ṣe ènìyàn. A máa pàdé ní ìjọ CAC Anointing with Fire tó wà ní last bus stop Ọláníyì road, Abúlé Ẹ̀gbá ní ìlú Èkó. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí. Gbogbo ẹ̀yin àkọ́bí tẹ́ ẹ lórí ọ̀fẹ́ àti gbọ́ mi láàárọ̀ yìí, Olúwa ní kí n súre fún gbogbo yín. Ẹ pè mí, mo máa gbé 080 34 62 84 79 080 34 62 84 79 tàbí 080 22 03 53 89 080 22 03 53 89. Má gbàgbé alákọ̀ọ́kọ́ yẹn, ẹ pè mí sí nọ́mbà méjèèjì, mo máa gbàdúrà fún yín. Ẹ má gbàgbé pé àdúrà CD, audio CD àdúrà no more roadblock ó ti jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nídìí ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá, a máa sẹ́ndì ẹ̀ sí níbi tẹ́ ẹ wà. Ọ̀nà yín dẹ̀ máa là, ẹ ó ṣe rere. Bí o ti sẹ́ndì àdúrà yìí jáde lónìí, ẹ̀dá tó gbọ́ àdúrà ìṣùgbọ́n tí ayé dá dúró sójú kan, Ọlọ́run tó pe èmi Adéfisóyè ọ̀yá kó mú kúrò lójú kan o. Jésù Olúwa wa, àmín.